BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dẹ̀ odò bí o bó ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ̀rín pẹ́rìn ni mo fi wọlé torí pẹ́rìn ló bá dé ni, ẹ̀rín ló bá dé. Yes, a kú oríire gbogbo àwọn ọmọ Nàìjíríà, gbogbo àwọn ọmọ Yorùbá aládé, mo kí wa pa kú oríire in advance. Ṣé mọ̀ pé béèyàn bá ti ń ṣe nǹkan tẹ́lẹ̀ tó bá wá rí tó kàn ń ṣe blindly tó wò pé wẹ́ ó ṣe without having any hope pé bóyá is there any way ṣé jọ́nà wà náà tó ń ṣe tí ò mọ̀ bóyá náà wà ń bẹ àbí kò sí, but all of a sudden ó kàn bẹ̀rẹ̀ sí ní dá lójú, ó kàn rárí dájú, ẹ mọ̀ pé ní onítọ̀hún máa dùn gan pé a máa kú oríire. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ wá ṣe rí ilẹ̀ Yorùbá báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Kristẹni, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mọ̀, ẹ máa bá mi fi ṣe àdúrà fún gbogbo àwọn ọmọ Yorùbá tòótọ́ tí wọ́n wà ní UK. Ẹ máa bá mi ṣàdúrà fún Yorùbá, fún àwọn ọmọ Yorùbá tòótọ́ tí wọ́n wà ní United Kingdom. Látòrí Kóìkì, Ajia Queen Ara, Dr. Zabi, àwọn tí mo mọ̀ tájọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo mọ̀ nìyẹn, tí mo mọ̀ pé UK, ó dà pé bàbá òkùnrin bidó náà dà pé UK làwọn náà wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣáà organize rally yẹn, gbogbo yín pátápátá lọ́nà tèmi mọ̀, tèmi fi ń sin lọ́hùn tèmi, òun náà ni ọ̀nà Islam. Máa ka àwọn àyà kan tó jẹ́ pé àdúrà máa bá yín ni. Mo ti ń kà sínú mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àmín, mo ti ṣàmì, mo ti kà fún yín. Ọ̀nà yín máa ṣí látẹ̀ní lọ jù báyìí lọ ni. A máa dáa fún yín ju bó ṣe dáa fún yín lọ. Torí pé ọ̀rọ̀ yín tọ́ sàdúà. Ohun tẹ́ ẹ ṣe yà mí lẹ́nu pátápátá ní wíkẹ̀ndì tó lọ yìí. Ohun tó ṣẹlẹ̀ níjọ́ kìíní àná ní Nàìjíríà tó fi di nǹkan tó jẹ́ pé ó attract attention Fúlàní tó fi wò pé ibi náà Yorùbá bọ́rọ̀ yìí bọ́ yìí gbogbo ayé rí wà, tó fi di pọ́n dẹ pápẹ́lẹ̀ fún Ìgbòho. Ẹ̀dẹ̀ tún lọ ṣe the same thing ẹ̀dẹ̀ replicated ní UK. Nígbà tọ́rọ̀ wá débì kan tá a ṣe rálì yẹn Nàìjíríà débì kan, èmi gan wo Ìgbòho fúnra mi, ẹ̀rù dẹ̀ bà mí. Mo sọ̀rọ̀ yẹn ní last week níbi tí Ìgbòho ti wà nínú mọ́tò arcade, tèrò wá lọ bí ọlá Ọlọ́run. Lọ́dún yẹn mo compare èrò ẹ̀yìn Ìgbòho pẹ̀lú èrò tí máa ń tẹ̀lé Buhari tí Buhari bá dókè sọ. Mo rí pé Ìgbòho nà kódà ọmọ Yorùbá dìde mọ́ Ìgbòho ju Buhari lọ. Fídíò tí mò ń sọ ni, ẹ wo fídíò yẹn, ẹ wo èrò, ẹ wo ọmọ Yorùbá aládé.
ǹjẹ́ mọ̀ pé fídíò tẹ̀ wò yìí ó pẹ̀lú nǹkan tí Nigeria government fi tètè expedite action lórí ọ̀rọ̀ Sunday Igboho fídíò yìí ni torí pé fídíò yìí ọjọ́ tí rally Èkìtì ni bí mo ṣe rò rally Èkìtì ni fídíò tẹ́ wò yìí fídíò yìí create awareness débi wípé ẹni tí ò tiẹ̀ kọbi ara sí Yorùbá nation mọ̀ pé Yorùbá nation ní pẹ́ ṣeéṣe ká ní kó má lọ sí action tí Nigeria government take lórí Ìgbòho ní by now iṣẹ́ ìwà àfò ilẹ̀ wà lára máa kà lára rọ I'm telling you by now àbá ti kúrò Nigeria àbá ti wà Yorùbá nation because rate ọwọ́ tí wọ́n gbé ní ìgbà yẹn kódà mi rò pé governors kọ̀ọ̀kan lè dá sí pé ọya stop dára o ẹ̀mí governor gan ò pé kò sí state tí Ìgbòho dé nígbà tọ́rọ̀ yẹn ti dà báyìí kò sí state tó dé some few days kó tó dé rárá ni rumours ti máa spread Yorùbá nírọ̀rọ̀ àgbò òun ló máa ń bí kòkò nínú rọ̀rọ̀ ní kíní bíi méjì jọwọ́jọwọ́ báyìí tó máa ń wà lọ́rùn àgbò bí òkun báyìí Ọlọ́run ló dá mọ́ bẹ́ẹ̀ rọ̀rọ̀ náà pè bó ṣe máa ń mìyàn inú máa ń bí kòkò tí kòkò bá rí bí kò ti pàjẹ́ rọ̀rọ̀ àgbò onígbòho wá jẹ́ gbà yẹn fúnjọba Fúlàní tó wà lórí oyè gbà náà ní 2021 fídíò yìí kò síjọ́ mo lè rí má bá mi play fídíò yẹn jọ mo like kí n máa rí kò sí ọjọ́ tí mo rí fídíò yẹn máa bí mo ń sọ̀rọ̀ ẹ máa gbé sí lábẹ́ kò sí ọjọ́ tí mo lè rí fídíò yẹn báyìí inú mi máa ń bàjẹ́ ni pé ká nígbà tọ́rọ̀ yìí ti dà báyìí nígbà tọ́rọ̀ yìí ti dà báyìí káwọn àgbààgbà ti dìde mọ́ Ìgbòho torí nígbà tẹ́ ń wò yìí bí yàláyà Fúlàní kan bí bàbá Fúlàní kan kó lóhùn dẹran gbòòrò níbi tí Ìgbòho bá lọ ṣe rálì èdè nìyẹn ẹlẹ́ẹ̀kejì wọn bí bàbá Fúlàní kan ní gbogbo ilẹ̀ Yorùbá kó lóhùn jiyàn gbé wọn tiẹ̀ dúró ní state tí Ìgbòho bá wà tó bá gbọ́ kógun state ló ń bọ̀ lẹ́yìn gbogbo Fúlàní Ògùn state àṣà wọ́n sá lọ ẹ̀yin ará UK ẹ̀yin náà wá ṣe bẹ̀bẹ̀ níjẹta ẹ̀yin náà wá replicate irú nǹkan yìí nílùú yín mo wo Manchester tí wọ́n lọ yẹn mo wo Ìgbòho pé bàbá mi alánìkún ó tún wá àfi bí ẹni pé wọ́n gbé Ìgbòho gan lọ sí yunifásitì kan tó ti lọ kọ́ English special ṣé ẹ mọ̀ pé Yorùbá ní bí eégún ẹni bá jóore orí á máa ṣí atọ́kù orí á ṣí atọ́kù eégún àwọn ọmọlẹ́yìn Ìgbòho jóore bí bàbá bá jẹ́ Akíntóyè bá wà ní London níjẹta níjẹrin kódà bàbá yẹn lè máa sunkún pé ṣé òun lòun bí àwọn ọmọ tó tó yìí ẹnu tá kan máa sọ fún bàbá yẹn sì ni pé bàbá wẹ̀yìn ẹ̀ wò bó lọ́mọ ogun ó rí kó bímọ rílẹ̀ tó kù ká máa sọ fún bàbá yẹn nìyẹn gbogbo ẹ̀dá tó bá ń ṣe inú kan ẹ sọ fún pé ó lè rí challenges o kó máa bá inú kan yẹn lọ o ṣebí Gani Adams wo ó ṣàwo social media ó rí ní táwọn ọmọ Yorùbá lọ ṣe London ó dẹ̀ rẹ̀ tán gbé síwájú pé Ìgbòho ni ṣebí kí lorúkọ ètò ìyá wọn mọ́ ìyẹn tí ẹ ti lọ torí ayé tí ẹ ti gbàgbé ìyẹn àti ẹ̀gbóhùn ẹ̀ mọ̀
wọ́n ti gbé bàbá tìyẹn relé RIP àgbóhùn ẹ̀mọ̀ rárá níjó ti dáná lọ nìbàdàn láti gbóhùn ẹ̀mọ̀ ló ti lọ bẹ́ẹ̀ ó ti wọlé ráúráú àtòun àti black rat àti ilé Marcus gbogbo wọn ti sá lọ bá mú ṣé bí gbogbo wọn rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní London ṣá àwọn tẹ́ ẹ panupọ̀ tẹ́ ẹ ń pè lólè bàbá dúdú dìbọn kà bàbá olè tó gbowó lọ́wọ́ àwọn èèyàn erí tún tí wọ́n ń pa lábẹ́lẹ̀ gbogbo ẹni tí ń bá wọn bú Gbòho tí ń bá wọn bú bàbá Bánjí Akíntóyè ewu tún táwọn bàbá yẹn ń pa lábẹ́lẹ̀ èsì ló jáde tẹ́ rí ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ wà diaspora àtẹ̀yin tí Amẹ́ríkà o torí ẹ̀yin náà ti ṣe bẹ́ẹ̀ rí àtẹ̀yin tí Amẹ́ríkà àtẹ̀yin tí UK ẹ̀ ní kúkú òjijì lágbára Ọlọ́run wọn ò ní fòkú kankan ránṣẹ́ sílé nu yín àwa Yorùbá náà àwa náà gbẹ̀yìn àwa tá a wà lé náà gbẹ̀yìn o torí bẹ́ẹ̀ ṣe ṣe ti yín UK ni wọ́n ṣe tí wọn náà ní Ìlíṣàn Rẹ́mọ bẹ́ẹ̀ ni takú ti Jésù òun náà ṣe tiẹ̀ ní Ìlíṣàn Rẹ́mọ ó dẹ̀ kódà mo wo fídíò yẹn àwọn yẹn náà fẹ́ wọ 1 million ta ló wá sọ pé eré ni wọ́n ń ṣe di Yorubanation ta ló sọ pé rémọdé ni mo tún ṣe ládùúgbà lẹ́ẹ̀kan sí torí pé àdúrà yẹn àtàwátàwà lé àtẹ̀yìntẹ̀wà diaspora ni ìdí rèé o àwọn tó wà lé kọ̀ọ̀kan náà wà tí wọ́n dá sí rálì yẹn financially ẹlòmíì morally oníkálùkù náà contribute èmi nìkan ni mi contribute ẹgbọ́n àwọn tó kù contribute gbogbo ẹni tó wà ń di bí ọ̀rọ̀ yẹn ṣe ní agbára Ọlọ́run ọba tinú ni mo fi ń ṣe àdúrà yìí gbogbo bùkátà tí yín náà Ọlọ́run àgbà Ọlọ́run àbáyé bí i lágbára Ọlọ́run. Now àwọn ọmọ Yorùbá kú oríire ẹni bá rò pé rémọdé ni wọ́n ṣe ní nǹkan ṣe yẹn ìjọba Nàìjíríà gan mọ̀ pé ẹ sọ pé ó ti lọ eléyìí ti lọ Ìgbòho dẹ̀ wọlé lọ ó dẹ̀ lọ mú lẹ́tà fún wọn kò dẹ̀ bẹ̀rù British Prime Minister ó dẹ̀ wọlé lọ fún wọn lẹ́tà ó wọ BBC lọ fún wọn lẹ́tà ẹnìkan bí mi pé kí ló dé tí ò jẹ́ Amẹ́ríkà ni wọ́n ti lọ organize irú rally tó tó yìí pé ó ní United Nations ó l'Amẹ́ríkà náà bèsì mo ní bẹ́ẹ̀ ni ibi yẹ kó lọ náà lọ yẹn àwọn wo ni wọ́n dá Nàìjíríà lẹ̀ àwọn wo ló colonize wa àwọn British ni àwọn ará London náà ni bàbá wa fẹ́ pèpèpè ẹ wá o adapọ̀tẹ́ dà wá lù bí àgbàdo àtẹ̀wájọ́ sí ẹ jẹ́ kẹ́ wà lọ́lọ́tọ̀ kágbàdo lọ́lọ́tọ̀ o bàbá fẹ́ sọ bẹ́ẹ̀ mo lo Igbo ní the best place fún wa láti sọ ṣèbí Yorùbá sọ pé nímọ̀ àti wọ́ olùnàgún náà ló máa mà ti lọ ẹ̀ if the best place ni wọ́n ti lọ sọ yẹn ibi yẹn kan ti ṣe rally yẹn náà ti for the first time we got it right this time around àwọn tó dẹ̀ yẹ kán lọ fẹ̀hónú ọ̀fun náà ni wọ́n Ìgbòho ó kàn ń pa mí bí ọtí ni torí mi mọ nǹkan tí mo lè sọ àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kó ṣeé ṣe láti ìjẹta ìdùnnú kan wà ní ìgbésí ayé mi tí mi mọ̀ báwo ló ṣe rí torí pé this is green light total green light tá tí ó wá látọjọ́ ìlú padà ṣẹlẹ̀ yìí Igboho read that communique everybody saw and everybody heard it we all saw it we all heard it kò sáni àní ṣáwa Yorùbá aláṣemọ́ it is not ikufuka it is not ambiguous
it is crystal and clearly stated. Just one point ni pé we are tired of one nation. That's just the key point. That's the summary of all those rallies tí wọ́n ṣe. Tí wọ́n ṣe rally bí ń pa wá. Rally wípé we are tired of one nation in Nigeria. Yorùbá ní tọ́mọ bàbá tán ọmọ àbárọ̀bá. Àrọ̀bá ni bàbá àtàn ni. Ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ pàtàkì ká dá dúró. I have said it several times. Mo lọ gbá wọn research kan wá. Bẹ́ẹ̀ náà bá fetí gbọ́. Tó bá wọ́t ká padà sínú level yẹn ẹ fẹnu ara yín sọ. Ó tẹ́ jẹ́ ká wo àwọn nǹkan mèremère méjì tó catch attention mi tó dẹ̀ touch heart mi tí Igboho ṣe ní rally yẹn. Ó wọlé lọ bá BBC, ó wọlé lọ bá Prime Minister. Ó dẹ̀ tó ṣe communicate láàrin gbogbo èèyàn, ó jẹ́ kó mọ̀ pé this our rally. The reason why we conducted it, the reason why we are making this rally was because of also reason tí ò rújú rárá. Anybody ò lè sọ pé wọ́n kàn kóra wọn kiri ní street London ni wọn àmọ́ nǹkan tó ń ṣe, kò sẹ́ni lè sọ bẹ́ẹ̀. Ṣé aṣọ wọn ni ò ti sọ tó ń ṣẹlẹ̀ ni? And peacefully, not violence. Peacefully bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ náà nìyẹn Nàìjíríà. Kíjọba Fúlàní tó ní káfọ́n kàní ìṣòwò. Kò sí ìlú tán dé tí ìlú ti fọ́n ní. Ṣáwọn fàtẹ̀ ti gbé speaker sórí mọ́tò. Ẹni fẹ́ lọ ṣe rally. Ẹni fẹ́ lọ jà. Ẹni fẹ́ fẹ́ òun hàn. Tó fi speaker sórí mọ́tò tó ń lùlù tó ń jó. Ẹ gbọ́ ṣé wàhálà nìyẹn? Rally náà pé rally. Just like carnival. In a carnival way, Igboho fi ṣe gbogbo rally tó ṣe Nàìjíríà. And with that, it communicated us more than kan fi gbogbo ẹnu sọ. The message was well delivered because tó lórí tẹlẹmù ló wà wíwá pé ìyà kan jẹ Yorùbá tí wọ́n fẹ́ kọ̀. Kí Buhari má lọ ṣẹ́ orí Igboho po ni. Ọlọ́run omi ta àwọn ọgbọ́n rí, they saw it. They saw the handwriting on the wall. Wọ́n mọ̀ pé ibi tó ń gbọ́rọ̀ yìí lọ yìí àwọn ọmọ ìbá bá ní ká fi wọ́n lẹ̀. Ìjọba Yorùbá máa bọ́ o, àwọn dẹ̀ là ń rí lò bí ẹrú o, àwọn náà ní gbogbo asset o. Wọ́n ti mọ̀ pé kò sì bá ṣe lè set country lénìí. Á béèrè asset wa lọ́wọ́ Nàìjíríà. Ẹni bá wá sọ pé asset wo la ní. Mo kójó wá ní o, mo kó ọ̀rọ̀ wá ságbo gan. Màá máa ṣí fún wa láwẹ́láwẹ́. Ọlọ́run já padà sígbà yẹn. Bàbá tó ń pè ní Awólọ́wọ̀ ẹ̀. Tó wáyé pé Ọlọ́run lè fún wa ní opportunity láti yí padà wá sáyé ni. The man deserves more than 30 billion awards for a single man to achieve such achievement. Such. The man must be a great man. Bẹ́ẹ̀ ká dìde kọ̀wé ni pé Awólọ́wọ̀, the greatest of all men ever lived in Yoruba land. Bó ṣe kàn sọ title wé yẹn ni. Chief Oyeniyi Jeremiah Awólọ́wọ̀, the greatest man of all men ever lived in Yoruba land. Ṣé ká kọ̀wé yẹn ká sọ title ẹ̀ nìyẹn. Why is it great? You will see. Máa ká gbogbo ẹ̀ fún wa náà àgbọ̀ itú tí bàbá yẹn pa. Yàtọ̀ fún nǹkan tí ń sọ tẹ́lẹ̀. Àwọn nǹkan kan wà káàtó mọ̀ tí Awólọ́wọ̀ tó pa nítú. Àtúnjẹ́ ká gbọ́. Àtúnjẹ́ á gbọ́. Káwa náà ká gbé sí làákàyè. Ká máa bira wa pé ṣé ó worth? Ká padà sínú level yẹn àbí kò worth ẹ̀? Believe you me, it worth it. Mission rally yẹn ó wà well spelled out. Inú mi, in fact,
mo ti ń wo rally, the best rally onimorate ti UK yẹn sí. This is the best rally Yorubanation has ever conducted. The best of the best onitechi kọjá, because your message was well delivered to the whole world. The whole world was well communicated. For the first time, tí mo rí yo lẹ́yìn kan tán ti kọ́kọ́ ṣe nígbà ọ̀ngà, nígbà tí Buhari lọ fún OAU meeting, ìyẹn náà well delivered. Ó wà well delivered débi pé ṣe Nàìjíríà náà lọ gbá wọn kan dìde. Wọ́n Nàìjíríà ṣé Nàìjíríà ó Nàìjíríà mo bẹ̀rẹ̀ rìkú báyìí táwọn náà ń gbé flag pé wọ́n Nàìjíríà làwọn support. Ìmí ìtúlélẹ́yìí kò rújú rárá. Àwọn British sì ti wà aware wípé the amalgamation has expired. You are the people that joined us together. Now we want to separate. Àwọn òyìnbó yẹn gbọ́ by full ní tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ á wo videos méjèèjì. So our agreement between Yoruba and Nigeria is 100 years. Yes. I fear only I have my green card. Yes. This is my green card. I'm a critical Yoruba man. Yes. Wow. Because my father gave me tribal man. My father gave me tribal man as a Yoruba man. Yes. Then my language is before. No, my language Yoruba is before Nigeria. In my fatherland, we have many things in our land. We have gold, we have oil, we have many things. Everything. We have that. Only Fulani enjoying our property because we don't have anybody to help us. We are now appealing to British government to come and separate us because it's the one beginning of Nigeria. Then we don't want Nigeria again. If British, they don't come and separate us, we are ready to die. Yes, sir. Yes, sir. Because we don't have anything to do this country. God give us many things in our land. Yes. Many resources in our land. Only Fulani enjoy our resources. Please, we are appealing to all over the world. We are appealing to United Nations to come and separate us. On this Fulani criminal people. Fulani just come to our land to come and kill our family, to come and rape us. Fulani, when Buhari take over Nigerian government in 2015, Yoruba people Fulani killed in Nigeria is more than 29 million people. Yes. Raping us, thief our farmers, destroy our farmers, thief our resources and go and enjoy it in their land. Yes. So we don't want Nigeria again. Please, we want to out of Nigeria. We are critical Yoruba. Yoruba want freedom in Nigeria. We are appealing to all over the world, United Nations. Please come and give us freedom in our land before it's too late. Before it's too late. Before it's too late. Because Yoruba ready to go. Yes, yes. Yeah, Biafra ready to go. Yes. Yoruba ready to go. Yes. We are three. When British join us, we are three: Yoruba, Igbo, and Hausa. Yoruba ready to go. Igbo ready to go. Wow. Our agreement is 100 years. Our 100 years is expired. Finished in 2014. So I don't know if the British don't have. If this country, British, they don't thief our property, why are they fear to come and separate us? If England, they don't get in our land, why are they fear to come and separate us on that Nigeria? Yes. So our agreement between Yoruba and Nigeria is 100 years. Yes. I fear only God. I fear only God. Please, United Nations and England, come and separate us. Yes. We want our land. Enough is enough. Enough is enough. Yoruba Nation. Lẹ́lẹ́ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ni yóò máa fẹ́. Àṣìyá o, Yoruba Nation. Lẹ́lẹ́ni yóò máa fẹ́. Àṣìyá o, Yoruba Nation. Lẹ́lẹ́ni yóò máa fẹ́. Yoruba Nation.
country of Nigeria. We stand here today in the land of the British, and we are telling the British that we are no more longer the part of Nigeria anymore. Yeah! The amalgamation of 1914 has expired. And now, when they came to our land, we discovered a lot of things that they have done in our land. And right now, England, Britain, we are telling you today that we are no more part of Nigeria again. Yeah! We join us together by force. We are 3 tribes in Nigeria: Yoruba, Hausa, and Igbo. Oh, yes. Right now, the Igbo people are on the rise to depart from Nigeria. Yes. Fulani, they are the people terrorists in Nigeria. We are no more part of Nigeria anymore. Oh, yes. What we want now, we want to out of Nigeria. Yes. We want to exit from Nigeria. Yes. Nigeria is no more our country anymore. Yes. We Yoruba, we have the culture, we have the integrity, we have the potential, we have the abilities. In our land, we have enough to sustain our nation. We are over millions. In Brazil alone, we are over 70 million. In America alone, we are over 80 million. In England, we know the numbers of Yoruba people in this country. When the Orire prefect came to America, in Pennsylvania, they mentioned it, and it was addressed that Yoruba ethnic, they are the largest ethnic in Africa. Why Britain? Why are they holding us down? If they are it's calling out the name, you can't just get inside like that. They're all Nigerian citizens, by the way, because they're handing over their Nigerian passports because they're checking their passport. The officer's checking their passport at the minute. Yeah. They've got to check their passport. Nigerian citizen. Thank you. God bless you. God bless Yorubanation. God bless Yorubanation. God bless Yorubanation. What is taking place basically are handing over a letter of, partition of the Yoruba people out of Nigeria. They basically, they wanted separation. They wanted to break away from Nigeria and handing over a letter to the Prime Minister of England. It means basically, what it means, the Yoruba nation that would break away from Nigeria, whether through war or peace. That's what's the. Ẹ káàbọ̀ padà. Kò sí bẹ́ẹ̀ yóò ṣe máa wo ń tà ń wò yìí tí inú ò ní dùn. À ń pariwo Yorùbá nation, Yorùbá nation. Ìjàgbára wa ti ẹ̀ka káwa là dá dúró lénìí. Jẹ́ nǹkan kan wà tá a fẹ́ máa jẹ náà. Ó dáa. Nígbà tá a dá wà ńgbà yẹn, ṣé nǹkan yàtọ̀ sí ìgbà tá a wà ń sìn? Ǹjẹ́ ní dáadáa kan tó ṣẹlẹ̀ sí Yorùbá nígbà tá a dá wà? I have a reason for giving my time for Yoruba nation, for supporting Yorubas to be alone. Reason ni pé Yorùbá lọ́mọ kì í bá pèlè yẹ kò ṣàṣọdá. Wọ́n sì ní bọ́mọdé ò bá bàtàn yóò bá àrọ̀bá. Àrọ̀bá ní bàbá àtàn ni. Mo bá àrọ̀bá bí mi ò bàtàn. Mo ṣe èmi náà dẹ̀ witness rabaraba tó kù lẹ̀ nígbà tí mo wà primary school. Yeah. Kó tó di pé gbogbo ẹ̀ ó parí tán pátápátá. Èmi náà ti dáyé, mo ti bẹ̀rẹ̀ primary school. A ṣe bárabàràbà díẹ̀ nílẹ̀. Nígbà náà mo rántí nígbà yìí ìgbà yẹn ní primary school mi
wọ́n fún wa ní àwọn kọ́ọ̀pù kan wọ́n máa ya máàpù Ògùn state sí lára báyìí wọ́n kọ free education sí wọ́n kọ free education sí láyé ológun wọ́n kọ free education sí láyé ìgbà tí General Muritala tó wà ní president later Ọbásanjọ́ later Buhari fún rẹ̀ ìfáàyè ìgbà Buhari ni wọ́n kó wa lọ ṣe y lálọ máàṣì ní Àṣérò stadium tọ́ni káwá wọ́n sọ wá di y brigade lálọ ṣe y brigade ní Àṣérò stadium lọ́dún náà bóyá 85 àbí 84 ìbáṣì. Now àwa sì bá free education lára effort Awólọ́wọ̀ ni mo rántí dáadáa wípé nígbà tí máa wọ primary 3 mo ṣe rántí bí wọ́n ṣe kó wa sí class tí tíṣà wa ń pe orúkọ wa wọ́n ti kó gbogbo àwọn ìwé yẹn lẹ̀ báyìí wọ́n máa fodindi àlòkù kàlẹ́ndà lé lórí wọ́n á wá pe orúkọ oníkálùkù ní rẹ́gísítà wọ́n á máa hand over textbooks yẹn lé wa lọ́wọ́ báyìí àti big note. Mo ṣe rántí ti primary 3 ni mo ti ń rántí mi mọ primary 1 primary 2 mi rántí yẹn mọ́ ṣùgbọ́n mo rántí primary 3 dáadáa primary 4 primary 5 wọ́n máa kó textbook yẹn tuntun tó bá ti ń bá wa fi kàlẹ́ndà ráàpù ẹ̀ báyìí ni wọ́n máa fi pẹ́ńsù kọrúkọ wá sí tàbá tún ti wá lọ kíláàsì míì gbogbo tí wọ́n bá wa ráàpù yẹn wọ́n á máa yọ kàlẹ́ndà yẹn kó lára ẹ̀ báyìí wọ́n á máa pa pẹ́ńsù yẹn rẹ́ orúkọ wa tán kọ sí wọ́n máa pa pẹ́ńsù yẹn rẹ́ ẹni tó máa ràwé lẹ́ni tó jẹ́ pé ó ti sọ tí ẹ̀ nù kó tó end of that session tó fi máa lọ kíláàsì míì àwọn òbí àrà tó bá sọnù yẹn á dá padà wá àìmọye òbí mi tí ò ní rà wọ́n ti kọ́ sí lára free education wọ́n ti kọ́ sí lára then mo rántí dáadáa àìmọye ìgbà ni wọ́n máa gbé agbada kaná báyìí agbada ńlá mo fojú mi rí màálù bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta tó máa mú wá school wa Army Children's School mo wà láfẹ̀wá Army Children's School 1 wọ́n máa mú màálù wá báyìí wọ́n á pa wọ́n á gé wọ́n máa ṣe oúnjẹ fún wa àjẹyíra ni àwọn teachers wa náà bù lọlé mo dẹ̀ tó rántí dáadáa ìgbà tí àwọn teachers wa máa gbé òróró ráìsì ẹ̀wà gàrí wọ́n á gbé lọ bàbá tèmi náà ń gbé wálé torí ẹ̀ tíṣà ni wọ́n ń pè ní commodities gbogbo ìgbà tá à ń sọ yìí wọ́n ìsọ wá di àmúlùmálà a sì wà ní western region ṣùgbọ́n gbà tó yá tán dà wá pọ̀ adamukun mẹ́kọ ilẹ̀ Yorùbá wá di ohun ìgbàgbé pátápátá ilẹ̀ Yorùbá di téèyàn sunkún nítorí pé kò sóúnjẹ láwa tá à ń jàjẹ dànù àjẹ yíra tẹ́lẹ̀ nígbà táwọn lọ́wọ́ wà ní prime minister ẹ̀ tó wà ní premier of western region tí Yorùbá dá wà ara àwọn dáadáa tá a rí ni mo fẹ́ kà yìí dídá wa tá à ń pariwo yẹn irú ayé tá a fẹ́ kà yìí la fẹ́ ká padà sí òṣì tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yóò ní kò ní kún àwa mọ́ ń gbà yẹn bóyá kìí tiẹ̀ tó kélé yìí ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé mo lóṣì tó ṣẹlẹ̀ Nàìjíríà kò ní kún àwa kí nìdí olóṣèlú ti bá wa pín Nàìjíríà wọ́n ti tà á àwọn èèyàn máa fi ń ṣe skit ńgbà yẹn ẹ ti ta Nàìjíríà kẹ́ bá wa kó owó ẹ̀ kó ní kálukú lọ pín owó ẹ̀ eré la pè é mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí wàláhì mo fọlọ́run búra wọ́n ti fi Nàìjíríà ya gbèsè Buhari ti ṣe bẹ́ẹ̀
ó ti fi Nàìjíríà ó ti fi yá gbèsè ó ti fi yá lóhùn ó wá kẹ́ nífẹ̀ẹ́ bí léèrè kí ló jẹ́ Nàìjíríà ṣe bí petroleum wa ni that's the means of our livelihood ibi tá ti rówó nìyẹn ibi tí foreign currency ti ń wọlé nìyẹn crude oil wa crude oil tí wọ́n ti extract Buhari ti fi ó ti fi yá lóhùn fún àìmọye ọdún kí ló wá kù wọ́n ti fi Nàìjíríà yàwó ìyẹn lẹni ká kú sí ìyẹn lẹni ká ṣe wọ́n Nàìjíríà lé lórí máa mú lára àwọn tí wọ́n wà nípò náà fẹnu ara wọn sọ jáde pé táwọn bá extract crude oil 1,250 barrel tó bá extract just 200 barrel ló ń kan Nàìjíríà ìtókù àwọn fi ń ṣe loan service wọ́n fi service loan ẹ wá bá wa bí Buhari léèrè gbogbo lóònù tọ̀nà gbà yìí ṣé airport náà fi kọ́ ni refinery mẹ́rẹ̀ẹ̀rin náà fi tún ṣe ni àbí kí náà fi ṣe gbogbo wọn àtàwọn ẹgbẹ́ ẹ̀ ni wọ́n kó ná ara ẹ̀lẹ́mí èfèlè ó ní nǹkan ti ẹ̀yẹ trillion àtàwọn tí wọ́n kù nínú gbogbo àwọn ìjọba wọn wọ́n fọrọ̀ ajé tiwa yá owó àwọn dẹ́kun mọ́ra wọn lọ́wọ́ Nàìjíríà ilẹ̀ ní akú sí no wonder tí security fi jẹ́ the order of the day torí pé bí wọ́n ṣe báwọn Fúlàní ṣe strike sí yẹn àwọn kan di billionaire sí ni irú ìlú tẹ̀ ní akú sí nìyẹn ìlú tó jẹ́ pé corruption ni order of the day kálá rẹ̀ ni advice Tinubu ni ìbá má tẹ̀rí sí because ohun tán ti jẹ tán pátápátá lòun ṣẹ̀ṣẹ̀ gbà ẹ wá bí pé sóhun gan ní solution sí mọ́ tó ní solution sí bàbá yẹn sáà nǹkan dagbada kiri tiẹ̀ ló dẹ́kun bẹ́ẹ̀ sí gọ́sọ́ ti pín tán ti tán ralẹ̀ ló kù kò sí ọ̀rọ̀ kankan mọ́ bàbá yẹn kàn lo pé kí ni ká ti gbọ́ káyé má bàjẹ́ kọ́run má bàjẹ́ òun náà dẹ̀ yà ń gbé nira ó kàn gbélé rẹ̀ ó kàn gbélé wa lórí lójoojúmọ́ wọ́n bá fowó pé pẹ̀lẹ́ ṣé 1000 kilo dà sí ẹ máa tún wo bí tán tún máa bá yọ next bóyá orí 25 la ṣe lọ kó tó tọ́dún mẹ́rin bàbá wà àfẹ́sì kó má wọ̀ 25 gba ẹ lára wa máa wá balẹ̀ Nàìjíríà yẹn lẹni ká dúró sí ká kú síbẹ̀ ká máa jọ ṣe wọ́n Nàìjíríà rọ tí ò exist Fúlàní fojoojúmọ́ sọ fún wa pé the country belongs to them the British handed over Nigeria to them it is their fatherland àwa tó kù ńkọ́ motherland ló jẹ́ sí wa àfi kí ni ká pè àbí brotherland torí mi ìmọ̀ nǹkan tá a lè pè é virtually everybody is crying now everybody ó fẹ́ bí mass sector mo lọ síbì kan lánàá àwọn kan wá bá ọmọ mi wọ́n bá ṣe birthday mo láyọ̀ láti sọ fún wa pé ọmọ mi pé ọdún mẹ́wàá last born mi pọ̀ ọdún mẹ́wàá lánàá lágbára Ọlọ́run àní kan post fídíò yẹn tẹ́ wà lórí Facebook ẹ rí wò lánàá live ẹ̀yin tó rí YouTube máa ní kan post ẹ̀yin náà rí wò náà tó wá bá mi ṣe birthday fọmọ yẹn mo wá gbé wọn lọ títì Ọlọ́run ọba àwọn tó ní finest car bíi 4 ni mo rí tó ń fẹsẹ̀ rìn tó ń gọ̀kadà lágbájá kí ló ṣọ̀kadà kí ló ṣe mọ́tò yìí aláàjì ẹ̀ máa wòrán ti yín o ó ti yé mi nǹkan tó fà èmi náà ní ìsìn Bíbélì ní olùbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà torí kó fi ọgbọ́n ṣe lẹ́yìn pé mo gbé mọ́tò wá bí iṣẹ́ mo gbé padà lọ lé kò sáyé mẹ́rí mékè mọ́ gbogbo bí bá dẹ̀ fẹ́ lọ sìn bí ìbá lè gọ̀kadà máa gbé Uber káláwa náà ní metro train metro bus bí tàwọn ìlú òyìnbó ni a ní kí ẹ lórí epo tó hàn èyí á pàpà kí mọ́tò ẹlẹ́sìn ládẹ̀ máa wọ metro bus èlò metro train
àìmọye tí ò ní mọ́tò tí ò tẹ̀ ní mọ̀ pé òun ò ní mọ́tò kò lè yọ lára yín from your house to the garage láti dó ní park metro train ẹ ti mọ iye tẹ́ máa wọ̀ ẹ bá dó ní park metro bus ń bọ̀ ẹ sáà ti ní káàdì yín lọ́wọ́ Nàìjíríà ò ronú gbogbo orú yẹn wọ́n ṣe máa kówó yẹn náà ló wà lójú wọn yẹn lẹ́ni ká dúró sí. Now mo parọ́ yẹn pé wọ́n ti fi epo wa wọ́n ti fi ya owó ẹ bá ń pè bọ̀dá mi yẹn kán wá bá mi dá sí ẹ bá ń gbé bọ̀dá yẹn sí kán dá sí. Another day, but what I want to ask is how much of forward sales agreement affects our own part of this whole ecosystem, because the Dangote had raised alarm that he's not getting crude. And people are saying, well, you know, the federal government has a responsibility to provide you that crude because of the JV agreement. He had to go and buy WTI, even if it's cheaper, the logistics involved and all of that. So I want you to speak of how much is impacting the entire ecosystem in terms of our production ability, because we also understand that the government is also falling short in terms of funding for the production process itself, which affects the output. Also, government has always been falling short, I mean, in the last probably 20 years. So that's probably not news. So when you want to, when you look at Nigeria as at today, we do about 1.25 million barrels per day. When you check the JV agreements or the production sharing quota, once the IOCs take their part, maybe we'll probably end with like half of that, like $750,000 per day. You will recall that the previous government had made forward sales on the crude oil, which means that some of the loans that was taken, particularly even the loans that was used for the elections, were based on the crude that we are yet to produce. So the previous government has sold our crude oil up front. So property extract wọ́n fi service loan yẹn mi ò gbọ́ rí láyé mi kíjọba kan wà very very responsible to the extent that á ta ọrọ̀ ajé wa àlùmọ́ọ́nì wa nínú ilẹ̀ á ta up front ṣó ti mọ̀ oh God ó ti mọ iye quantity tó máa jẹ́ tó bá extracted ó mọ iye tí ó máa jẹ́ value of the barrel nígbà tó bá di wọ́n fẹ́ gbà ó gba loan 10 naira wọ́n ta 1 barrel ní 50 naira nígbà táwọn yẹn máa gbà padà owó yẹn ti wá lọ bí 200 naira 10 naira pẹ̀lú dẹ̀ ló yá ó wá ta irú ẹ̀ up front mi gbórí láyé mi èèyàn dánwó ẹ̀ wò China wá pa president at the end of the day tó bá sọ̀kalẹ̀ báyìí wọ́n á sú ẹ̀ sí kóòtù wọ́n á dẹ̀ pa. That is the greatest and the highest level of corruption. Yet Buhari rìn káàkiri àárín ìlú ó sàárì tó ṣe ń tẹ̀lé wọ́n ṣe celebrate ẹ̀ òun àtàwọn ẹmẹ̀wà ẹ̀ Minister for Petroleum àti Vice àti Minister for State Petroleum kí ni ìyàtọ̀ àwọn méjèèjì ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tí máa yẹn sọ ẹni máa parọ́ ló máa lẹ́lẹ́rìí owó alákejì. So the crude oil has been sold out. I couldn't imagine that a sane person could do that. It means pé wọ́n ti sọ fún wa sí pé ẹ má retí pé refinery fẹ́ ṣiṣẹ́ mọ́ láíláí. Because the refineries mẹ́rẹ̀ẹ̀rin bá ṣiṣẹ́ crude oil tó fẹ́ lọ refine better ṣé tí wọ́n ti ta up front. Ṣé tí wọ́n ti ta up front ni wọ́n fẹ́ máa refine bẹ́ẹ̀. Ṣé nípa jọ tọra wa jẹ́ ìlú yìí ni. You will recall that the previous government had made forward sales on the crude oil, which means that some of the loans that was taken, particularly even the loans that was used for the elections, were based on the crude that we are yet to produce. So there's a significant amount of that goes into servicing those debts.
There has also been 1 or 2 loans by this government, I think the one with IMF, which takes about 18% of our crude sales. So at the end of the day, you come up with about 200,000 barrels, which is what we use for our activities today. It is from there that our forex earnings come from, and it is part of the reason why we are not able to have enough forex for the naira. It should be understood that when you have a refinery like the capacity, like the one that Dangote has, it is also his own responsibility to ensure that his supply chain is sustained. So in other words, he has to look at options. If for any reason the NNPC that was relying on failed, then where is he going to get his supply from? And that is why he has to go abroad. There is nothing, absolutely nothing, that anyone can really do apart from breaking contracts to satisfy him. We have significantly low amount of crude, which is, by the way, responsible for 75% of our forex. And that cannot just be diverted to one person. That is the reality on the ground. People may not say it because of the implications, but it is the fact that for them to change that, people are likely to take Nigeria to court. There will be issues of credibility in the international market, because some of all those contracts, they are 20-year-old contracts, they are 30-year-old contracts, they are contracts of 15 years, which we have been doing, and we must do for us to have credibility in the market. So one of the things as an option way forward for the Dangote refinery is for him to also drill his own field. In other words, he should, because of its strategic importance, be given an oil field. That oil field he should drill and then pump the crude for himself. Wow, that's a big one. So, I don't know. So you're saying literally that Dangote should literally swim with the sharks. So welcome to competition. Is that what you're saying? Well, that's the reality. You know, sometimes truth is not easy, but truth is what it is. I mean, I think it was Martin Luther King Jr. that said that you can squash the truth on the floor and stamp on it, but surely it will rise up again. The fact of the matter is that as at today, Nigeria cannot afford to give him the amount of crude that he wants. It is not about activism. It is about basic, fundamental economics and operational reality. Okay, maybe with this information for those, everyone involved, and especially for Nigeria, for a proper frame of reference, maybe we'll just have to brace up for what we're facing at the end of the day, because this is more like energy security optimism has to be cautious, given the scenario you just painted. I must thank you, Mr. Alabode Showumi, energy expert, for bringing perspective to this conversation. Thank you, sir. ẹ̀yin tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní bá mi dá sí ọ̀rọ̀ woman tí ó nípèníjà ojú. Ọ̀sẹ̀ tá wà yìí lágbára Ọlọ́run ẹ rí mi pẹ̀lú obìnrin náà. Mo ti parí gbogbo bí mo ṣe fẹ́ dé ọ̀dọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Mo fẹ́ kí n ní ẹnu ọ̀rọ̀ kí n tó lọ síbẹ̀ ni. Pẹ̀lú ẹ̀ náà ṣe ni kíní yẹn ránlẹ̀. Kò dàbí ẹnìkan tí mo rí tó yà mí lẹ́nu láàárọ̀ yìí. Mo kàn jí láàárọ̀ ni mo rí 200,000 ẹnìkan ṣoṣo ló dídí send 200 yẹn. Mo dẹ̀ ti rọ́ 100 naira bí méjì tẹ́lẹ̀, 100,000 méjì tẹ́lẹ̀, so 100,000 náà ni 100,000 ni mo ti rí bí méjì tẹ́lẹ̀, so mo dẹ̀ àwọn míì náà owó yẹn ṣá tẹ́lẹ̀ ti ya Joshua by now ti wọ 6 million. Mo fi confidence lọ bá ya Joshua ni pé ọmọ Yorùbá láwọn fẹ́ kọ́lé fún ẹ, but eléyìí kódà bàbá ní ká gbalé fún pàápàá lẹ́kọ̀ọ́ yẹn o, ààyè owó tí mo rí kò gbalé ọdún kan, kódà kò gbóṣù 6 lẹ́kọ̀ọ́ abọ̀ torí wọ́n ti gbalé fún, torí pé TV station kan ló gbé obìnrin jáde táwárí lọ́dọ̀ wọn, àwọn náà lọ send ẹ̀ sí mi, so mo ti pè ẹ tó ní online TV yẹn náà àtijọ́ sọ̀rọ̀, so ẹni yẹn ti gbalé fún. Kájọ lọ sí bí lọ sékòó, kájọ lọ sọ nǹkan táwọn ọmọ Nàìjíríà láwọn ọmọ Yorùbá láwọn tún fẹ́ ṣe fóbìnrin rẹ̀ o, kẹ́ni yẹn gbọ́, torí àjọ sọ̀rọ̀ ó dẹ̀ sọ fún mi pé ilẹ̀ wà tí a máa kọ́ sí, tí bá ti jẹ́ tó nílé pé ilẹ̀ wà fine,
tílẹ̀ bá ti wà àbùṣebùṣe kí wọ́n máa tó blọ́ọ̀kù kan dẹ̀ ṣe foundation yìí ò lé ó ní mo ṣe wá ń bẹ̀ ẹ̀yin èèyàn pé ẹ bá mi dá sí i tó bá pẹ́ lóòótọ́ lẹ́fẹ́ ká ṣe irú nǹkan tẹ́ ẹ ṣe fún ìyá Joshua ẹ̀yin náà mi iṣẹ́ ni òjíṣẹ́ lèmi kẹ́ẹ̀kan rán èmi kémi lọ jíṣẹ́ ni ẹ jọ̀ọ́ ẹ bá wa buwọ́lù àwọn àkáǹtì yẹn ká mọ̀ pé a ti lómi lámù ká tó dáwọ́lé tó bá jẹ́ pé bó ṣe ń rà yìí ló ṣe ń rà èmi ò bóyá àwọn kan á lò fa ìta bá rí fún wàá ní pé tó ọmọ Yorùbá ní ká fún ẹ o kó fi ṣe tó bá wùn ọ́ ká fi ra nǹkan fún ilé tí wọ́n náà gbà fún wọn ní wọ́n gba ṣọ́ọ̀bù mọ́ bẹ́ẹ̀ kò ta anything kan tí ì ṣe kankan síbẹ̀ gbogbo bá rí pé mi ìrówó tó ta lè fọ́nbùlé lórí bóyá mi máa mú fún ni pé wẹ́ni máa mú ẹ lọ sọ́jà pálẹ̀dá máa jọ lọ́jà náà ní ká lọ ra àwọn nǹkan tó bá lè tà kó jókòó tí kò máa tà kí n bóyá kan tí tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn èèyàn fẹ́ ká kọ́lé fún a ti sọ ní ìjọ sátidé pé a ti bẹ̀rẹ̀ sí ní dáwó fóbìnrin a bẹ̀rẹ̀ sí ní raise owó fún pé ká kọ́lé fún ká dẹ̀ mú ká relocate ẹ̀ kúrò nínú ibi tó wà ìdí pàtàkì tó tẹ̀ yẹ ká relocate ẹ̀ ni pé ẹni tó ń fi ríra ọmọ ẹ̀ lọ tí pressure bá pọ̀ ó lè wà force láti ta ọmọ yẹn fún wọn kí wọ́n má jẹ́ kí wọ́n ta ọmọ yẹn o kóbìnrin yẹn má ta ọmọ mẹ́tẹ̀ẹ̀ta àwọn future ẹ̀ àwọn ọ̀la ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe bá mi fún ya Joshua ní hope inú mi bá dùn tá a bá lè fún máì náà ní hope tí yẹn nìyẹn ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ wa lọ má yọ àkáǹtì yẹn tá a máa fi parí now mo sàn try láti jẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ wa wípé dídádúró wa dáadáa la máa rí bẹ́ẹ̀ ẹ gbọ́ right up yìí the last 2 years of Awolowo as Premier of Western Region was concentrated on efforts to write his name in the book of legends. He incorporated Western hotels which invested in 1. Premier Hotel, 2. Lafia Hotels in Ibadan, 3. Lagos Airport Hotel respectively. Gbogbo àwọn hotels mẹ́tẹ̀ẹ̀ta ìṣe in function. Aṣọ́mọ Oòduà ní shares inú gbogbo ẹ̀. Lafia Hotel ṣì wà. Premier Hotel ṣì wà. Ó wà Ìbàdàn. Kódà mo ṣe lọ gba awọ́ọ̀dù bẹ́ẹ̀ ní 2022. Then Lagos Airport Hotel wà. He set up Western Nigeria Development Corporations to finance mega corporations bí ká sọ pé PIC. This was established in 1958. It encouraged plantation development with 6 agricultural plantations covering 20,570 acres in collaboration with cooperative societies. 11 additional plantations covering 8,468 acres with crops ranging from cocoa, rubber, oil palm, citrus, cashew, and coffee had been put in place all over the region. The Western Nigeria Development Corporation, a clearinghouse for multitude of companies, established for the rapid industrial development and revolutions of the region. Among them were 1. WAPCO at Ewekoro for cement with enough capacity to serve the whole country. WAPCO kan náà tó wà bẹ́ẹ̀ tó wà l'Ewekoro. Yorùbá ti lose gan. Oh God. Nigeria Limited, Nigerite Limited, Nigerite tó ń ṣe floor tiles tó ń ṣe producing asbestos and roofing sheets. National Bank ìyẹn ti kú tipẹ́ wọ́n ti jẹ́rùn. Wema Bank ìyẹn ṣì exist. Nigeria General Insurance ó dà pé ìyẹn náà ṣì exist, ó ti di Nigeria Insurance, Western Region Insurance ní tẹ́lẹ̀. Great Nigeria Insurance, Graful Etofen and Company, Vegetable Oils Limited,
cocoa processing industry Ọgbà Ìkẹjà. Odua Textile Mills Limited tó ti ń ṣe àwọn aṣọ lóríṣiríṣi. Oh God, kan ti ṣe ilẹ̀ Yorùbá. Ó gba táwọn àwọn kan táwọn lọ́wọ́ establish ní o nígbà tó wà Western Premier tó wà ní Premier Western Region. Wrought Iron Union Beverages Limited 13th Songas Company. Wema Board Estates, owner of Western House tallest building, then on Broad Street, and other estates. Western kò sí kíni Western Region kọ̀wọ́ bọ̀nà kí la invest sí tó owó wà. Nígbà owó wà tá dẹ̀ lò lórí tó dáa. Ẹ wo gbogbo nǹkan tí Yorùbá nìkan ní tán. Ẹ máa gbọ́ iye companies lóríṣiríṣi. Nígbà tá a bá ní gbogbo orú àwọn asset báyìí, ẹ wá lọ́mọ Yorùbá kàwé tán kò ríṣẹ́ ṣe kó ṣe ní ríṣẹ́ ṣe, ẹ wo gbogbo léṣẹ́. Nígbà tá a dá wà nìyẹn o. Who now says this kind life cannot come back? Wema Board Estate, owner of Western House tallest building, then on Broad Street, and other estates. Western Livestock, without sin àwọn ẹdìyẹ ẹran kankan. Fishery Services Limited, àtúní ibi tó ti ń sin ẹja. Casting Press, ṣé ti gbọ́? Àtúntẹ̀wé. Ẹ̀pẹ́ Plywood, yes, mo gbọ́dú báyẹn dáadáa. Mo gbọ́dú báyìí nígbà tó ń ṣe kí ni àrèlù. Ẹ̀pẹ́ Plywood, Odua Investment Company ló ní ọgbọ́n bẹ èèyàn wà. Bí ìmọ̀ wà dẹ̀ náà ọgbọ́n bẹ ìmọ̀ wà náà pé. Ẹ̀pẹ́ Plywood, Asakar Paint, Nigeria Craft and Bags Limited, irú ti bá kò nísìn. Nipo Plastic in Ibadan, ike lóríṣiríṣi. Kí wá ló kù o sector wo ló kù tí Western Region kọ́wọ́ bọ̀nà? Mi mọ̀. Phoenix Motors, also he opened up biggest industrial layout in 1 Ibadan Oluyole, 2 Lagos Obakran axis, and 3 Ilupeju and Mushin axis with over 120 factories for mass productions of different needs and gave back to. Kí ẹ ti gbọ́? Ẹ wá lọ́mọ Yorùbá òrìṣẹ́ ṣe ń sìn. Ẹ wo ìgbà yẹn. Gbogbo tá ń kàkálẹ̀ mélòó ni wa mélòó lára wa lẹ̀ Yorùbá. Ṣáwà wọ 200 million ni. Àwọn ọmọ wa bá kàn graduate tán, wọ́n kàn máa ríṣẹ́ tìkẹ̀tìkẹ̀tì. Gbogbo tá ń ká iná ti jẹun. Gbogbo ńgbà tán ti dá gbogbo ẹ̀lú papọ̀ mọ́ ti Nàìjíríà wọ́n ti jẹun. Torí pé corruption náà fi dánú yẹn lẹ̀, corruption náà dẹ̀ ní gbogbo àwọn tó bá ṣe lórí ń ṣe. Nígbà tí kí ní àwọn nǹkan tá a kà yìí tán sì wà ní Western Region tó jẹ́ ti wá ní kò sí tó ṣe wọ́n o. Nígbà tó ti dàdàlù ẹ̀wà tán ti dàgbàdo papọ̀ mẹ́wàá ọ̀rọ̀ wa ti bàjẹ́. Kò wá sí ọ̀rọ̀ mọ́ rárá. Different companies, different factories. Tí kìí ṣe pé wọ́n lọ import ọjà ń bẹ̀ o tí wọ́n manufacture gbọ̀ngàn. Ẹ wá ní pé Western Region lówó à ń kó foreign currency wọlé bó ṣe wù wá ní torí àwọn ọjà wa tà síta. Wọ́n ní production of different needs and gave back to ìyẹn company yẹn ó give back to 1 Nigeria Textile Mills, West African Breweries, Dunlop Tires, Crystal Hope Aluminium, Tower Aluminium, Solid Bonnet, Nigdo Gas, Nigeria Wire and Cables in Ilupeju, ó tún wà Ìbàdàn náà. Odua Investment was the largest conglomerate in Nigeria as at 2004 with assets worth over 10 trillion naira. As at 2004 with assets worth over 10 trillion naira.
ní 2004 10 trillion. Chief Jeremiah Obafemi Awolowo paid the Western Nigeria civil servants with the highest salary far above federal government. So much jobs were created by vast industrialization drive. All these were achieved without oil revenue between 1951 to 1959, just 8 years. Lówó epo. He also touched the road constructions with bitumen and laid road network covering over 2,000 kilometers throughout the region. Other achievements of his regime are: 1. Cocoa House, the tallest building in West Africa for decades. 2. Liberty Stadium, the most modern in the entire Africa. 3. Western Nigeria Television and Broadcasting Services, WNTV, WNBC, NBS, the first radio and television stations in Africa. 4. Many general hospitals and dispensaries in rural areas. 5. Free education at primary school levels. 6. His effort in cooperative society development gave birth to the establishment of Cooperative Bank in 1953. Now, Sky Bank. Cooperative Bank, no, the Sky Bank, Leni. And Cooperative College. The 8 years most of these present governors spent was the same 8 years that Papa Awolowo, covering what comprises 8 states nowadays. Yet he achieved so much. Most of our present day governors could not mention one world-class company, corporate institutions or industry set up to create jobs for teeming youths being turned out year in, year out by our ivory towers. Today's leaders should at least emulate our late sage footsteps, empowerment programs. Footsteps, instead of all these temporary empowerment programs, motorcycles, keke napep, pepper grinding machine, cassava grinding machine, deep freezer, fridge, clipper, etc., being used to cajole the electorate at the turn of elections every 4 years. A time will come in this nation that people aspiring for position must show a well-laid out plan before the electorate. The cash and carry politics will fail, as it's the practice in developed nation. Let us always look forward to lasting legacies. Obafemi Awolowo was obviously ahead of his peers. Until today, no living or deceased Nigerians has surpassed his achievement. You wonder why the Southwest Nigeria did well in the 1990s. Nigeria Textile Mills of Accra and Ikeja alone employed over 4,000 workers before the military mismanagement of economy killed the company with unfriendly company policies. Can we ever find a leader like this man in Nigeria again? Taba serious àwa Yorùbá, irú ẹ̀ ti wà. Ó lè má dàbí Awólọ́wọ̀, àmì àníjà Awólọ́wọ̀ náà wà. All what we need is to get our hearts together, is to work together, is to decide on one common goals so that we can achieve it. It is achievable. Ká padà sí irú level tí Yorùbá wà báyìí tó fi achieve gbogbo nǹkan yìí. If just one industry tí wọ́n dálẹ̀, just one, could employ 4,000 staff. Tí irú ẹ̀ bá wá pọ̀ jàǹtìrẹrẹ ńkọ́, ẹnu káwọn ọmọ wa máa láyé ìgbà kan student affairs ní companies lọ kó lẹ́tà sí táwọn ọmọ yìí bá sá ti ṣetán employment letter rẹ o. Wọ́n ná dáàdì wa sọ pé àwọn wá lọ síbi táwọn letters yẹn wà, wọ́n á lọ wo company wo ló dáa tó róníkálùkù á ti fi gbogbo offers ọ ní
wọ́n ti fi síbẹ̀ gbogbo àwọn juicy kìíní me being a graduate ẹ máa gba personal car ẹ máa gba lé iye báyìí la máa sọ fún yín salary gbogbo ẹ̀ náà ti máa kọ síbẹ̀ wọ́n náà wá lọ yẹ̀ wò lẹ́tà èwo ló dáa jù èwo ní ọ̀fà ẹ̀ dáa jù ni wọ́n máa mú lẹ́nì graduate lọ apply fún agbálẹ̀ títì ní Nàìjíríà lẹ́nì wọ́n lọ apply fún agbálẹ̀ títì Western region ló dán tá à ń sọ yìí wò bàbá tó wá padà sí level yẹn kò wá ní jẹ́ region this time kó wá tó di country kí la rò pé nígbà tá a sọ tán àchífù tó yìí o wọ́n máa ń tún san owó kan fún Nàìjíríà o sí central o wọ́n tún ti yọnú owó tá a bá rí àtúnṣọ sí central o but nísìn tá a bá wà ní country tá a jẹ́ anybody lówó tá a fún ẹnikẹ́ni lówó kí la rò pé ṣẹlẹ̀ a ti pariwo restructuring títí àmọ́ tó bá kù lẹ́lẹ́yàn restructure wọ́n ti jẹrun Fúlàní wọ́n ti control Nàìjíríà wọ́n ti bàjẹ́ ó ti fọ́ lójú restructuring is no more working. The only thing that can work is for every individual region kó lọ develop region ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí àwọn ọmọ Yorùbá a kú oríire a dẹ̀ kú retí wàhálà àwọn ẹni èsì ló kù kákan máa retí result ṣe mọ̀ pé tó mọ́ bá ṣe exam á ní time kan tó máa fi dúró fún result ó ń la wà yìí kò ní doubt nú mọ́ ọ̀rọ̀ yẹn ti kọjá pé ṣeréṣeré àwọn olóòlẹ̀ tó kú kàn gbọ́ ṣàkó tó ti gbọ́ ṣàkóso náà ló tún gbọ́ yìí àwọn tó dà wá pọ̀ ni wọ́n dìdì lọ lé wọn náà lọ fẹjọ́ sùn yìí kí ló tún kù ìbá ní kọ́ sọ fún olórí kó gbórí ẹ̀ka lápágbápá ni bí a ṣe bọ́rọ̀ yẹn bọ̀ nìyẹn because mi ò rí center mi ò rí solution kankan bẹ́ẹ̀ Ọlọ́run á ṣe dáadáa fún wa àwa Yorùbá a kú oríire lẹ́ẹ̀kan sí mo fàsìkò kí ọmọ mi Fatiatullah Aláwìyé wípé happy birthday to you in arrears ó pé ọdún 10 lánàá mo sì kí ẹ kú oríire àwòrán ẹ̀ náà lẹ́ wò lójú wòrán yìí ẹ ṣé o gbogbo ẹ̀yin tí ẹ bá mi kí ọmọ náà lánàá ẹ̀yin tẹ́ sì wá tẹ́ fi ilé lẹ̀fọ̀nà lẹ̀ tẹ́ wá bá celebrate ẹ ṣeun lẹ́yìn fídíò yìí màá ní kí wọ́n play bó ṣe rí lánàá níbi tá a ti ṣe ayẹyẹ fún òun náà ṣe fọmọ lágbára Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé ìyá tí ó ní ìpèníjà ojú tó bí ọmọ 3 ẹ má bá mi dá sọ̀rọ̀ obìnrin náà o ẹ bá mi dá sí torí Ọlọ́run láyọ̀. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Old are you now? How old are you now? How old are you now, Fatia? How old are you now? Sọ̀rọ̀ sókè. I am 10 years old. Happy birthday to you. Oh yeah, we wish you many happy returns of the day, long life and prosperity. Hip hip hip. Hooray! Hip hip hip. Hooray! Hip hip hip. Hooray! Ó yá di kéèkì mú o. Ẹ má rush, ẹ má rush, ẹ má rush. Bọ́wọ́ kó bẹ̀. Ẹ filẹ̀. Ok. Tàbá ti spẹ́lì allow kò kọ́ tẹ̀. Tàbá ti pé allow kẹ́kọ́ tẹ̀. Ó yá o, ẹ jẹ́ ká jọ kà. Ó yá ká sọ á. Happy birthday. Happy birthday. Happy birthday. Bá a súnmọ́ wájú.
Gbà gbogbo yín gbà. Ẹ ní fún àna wa kékeré ni. Ẹ fún Mr. Nicholas o. Ẹ fún Mr. Nicholas. Tó ti fún. Okay. Ọ̀nà ti fún. Where's Mr. Nicholas son? Where's your baby son? Okay, show me. Okay. Ẹnìkan ti gba méjì. Kíní yẹn kò yẹ kó. Dá lórí pátá àti má bẹ̀rẹ̀ o. Ọlọ́mọ ṣe lábìkú. Ọlọ́mọ ṣe lábàrùn. Ọlọ́mọ sì ṣe lóò nìkan. Ọlá bàbá rẹ̀ kọ́lọ́mọ jù ú gbàjẹ́. Àlékún ọlá kọ́lọ́mbà ṣe fún. Ẹ̀mí gígùn àláfíà ara ẹ̀mí wọn ń gùn lé ìdí ní ọmọ àṣẹ ńlẹ́lẹ́mì kú báwọn tiẹ̀ ti wá jẹ́ ẹ̀mí wọn máa ń gùn lé yẹn ní kẹ́ báwọn tiẹ̀ ti wá jẹ́ bá ṣe ti rẹ̀ àti gbogbo àwọn táǹbà ń ṣàbí. Ìta rẹ̀ kún o. Ká sọ pé àmín. Àmín. Ká sọ pé àmín. Àmín. Ká sọ pé àmín. Àmín. Ẹni tó bá tọrọ àdúrà wà á táwájú lọ lórí nǹkan tá a fẹ́ ké. Wọ́n ní gbogbo ohun tó bá tọrọ àdúrà pátápátá níwájú Ọlọ́run lórí ní tá a fẹ́ ké. Tó fi ti ẹ̀kún ni. Tó jẹ́ tọmọ èyí ló ṣe. Ẹ jẹ́ ká mú nǹkan tó lówúra ká mú wá. Ká mú nǹkan tó bá lówúra ká mú wá o. Ká wá fi síwájú àwọn àgbàlagbà. Wọ́n ní owó àníyàn. Èmi náà tọrọ. Àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà tó bá gbà tán. Má fi pa mí lẹ́kún. Àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà tó bá gbà tán. Má fi pa mí lẹ́kún. Àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà tó bá gbà tán. Má fi jẹ́ ojú. Àdúrà mi Ọlọ́run jẹ́ ó àwọn ọmọ wa Ọlọ́run jẹ́ wọ́n yè tán bá yè tán máma ṣe jẹ́ wọ́n kú. Àwọn ọmọ wa Ọlọ́run jẹ́ wọ́n yè tán bá yè tán máma ṣe jẹ́ wọ́n kú. Wàyíṣáṣá alákàtúbádé ànífà ẹni kọrí ìbọn ìdí ìmúdáwátàdá ìsọdá á ní فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون وقصد القرآن هو شفاء ورحمة للمؤمنين بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا واخترع في خلق الرحمن لتفاوت رجع البصر ترى من الفتور ثم رجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيدا وهي تفور فكانوا تميز من الجيش كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا النذير فكذبنا وقلنا ما نخاف من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لا كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير فاعترفوا بذنبهم فسوقا لأصحاب السعير إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور ألا يعلم من خلق
خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الأرض مسكنا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير أولم يروا إلى الطير فوقهم صافات ويقبلن ما يمسكون إلى الرحمن إنه بكل شيء بصير ألا لا تدعوا فتنسوا ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أولا الذي يرزقكم يمسك رزقه فيرزقكم أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي زرعكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوا التنزيل قلوب الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل أرأيتم إن هلكني الله ومن معي أو رحمنا فمن يجيب الكافرين من عذاب أليم قل هو الرحمن آمنا به وعليه توكلنا وستعلمون من هو في ضلال مبين قل أرأيتم إن سقى ماؤكم غورا فما يأتيكم بماء معين الله رب العالمين بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول بسم الله الرحمن الرحيم إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع وآمنهم من خوف بسم الله الرحمن الرحيم أرأيت الذي يكذب بالدين أذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر بسم الله الرحمن الرحيم قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح أرأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا بسم الله الرحمن الرحيم تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته عمالة الحطب في جيدها حبل من مسد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد
ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس التحيات لله الزاكيات لله الطيبات الصلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اللهم صل لا إله إلا الله وحده لا شريك له اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد سبحان ربك رب العزة عما يصفون السلام على المرسلين والحمد لله رب Bàbá ìmáàmù ní pé ó dàbí ẹni pé Aláàjì wa bùsọ̀ fún kẹ́ máa gbọ́. Wọ́n ti forúkọ wa sí àdúrà. Kí wọ́n tó jáde nínú ilé. Wọ́n ní pé the best of your knowledge you have to use it here. Wọ́n ní pé ibi tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí. Àròmọ́ láti lé o. Àròmọ́ láti lé. Ẹ̀rọ àwọn ráìtì wà nílẹ̀. Wọ́n gbé ibi tó parí. Èyí tí ó kù. Wọ́n ní ètò kù mẹ́ẹ̀. Wọ́n ní pé a ṣe kútúbà. A máa ṣe útúbà. Kútúbà tí mo wá mú dání yìí. Kútúbà tí bàbá ìmáàmù mú dání yìí. Kútúbà àbáláyé ni. Wọ́n ní kútúbà àbáláyé ni. Gbogbo àwọn tá a kéwú ní 70. Gbogbo àwọn bàbá wa tí wọ́n kéwú ní 70 sítáwò tí ìdáyé. Wá sókè báyìí. Wá sókè. Pé a máa bẹ̀rẹ̀ lóde àdúrà. A máa bẹ̀rẹ̀ sí lòdì àdúrà. Fáwọ́sọ̀lì Azim ni. Ọlọ́wọ́ tí mo lò gbà yẹn. Wọ́n ní ọlọ́wọ́ tí àwọn ń lò ń gbà yẹn. Ó sì wà lédì sí yìí. Mo yẹ sáìtì wà láì. Mo yẹ sáìtì ẹ̀ pa á. Wọ́n ní báwọn ṣe rí pẹ́rẹ́ lọ́wọ́ àfáà wa. Kìíní rèé. Wọ́n ní kíní ìlélẹ̀ yìí. Ọ̀la fi mú jẹ nígbà yìí. Wọ́n ní o na fi mú jẹ. Sọ níṣẹ́lẹ̀ yìí. Níṣẹ́lẹ̀ yìí. Ájá Abdulsabur. Ájá Abdulsabur. Wọ́n ní ṣé káwọn dìde dúró káwọn tó kéwú gbà. Kò ní ìdẹ́ jókòó. Ọ̀yà kótó kó bá a là wá ń fẹ́. Kótó kó bá a là wá ń fẹ́. Lọ́lá tó máa gbà. Kótó kó bá a là wá ń fẹ́. Bàbá ò máa fẹ́ àlá tó máa gbà. Kótó kó bá a là wá ń fẹ́. Kótó kó bá a là wá ń fẹ́ o. Kótó kó bá a là wá ń fẹ́. Kótó kó bá a là wá ń fẹ́ o. Kótó kó bá a là wá ń fẹ́. Àwa ò máa fẹ́ àlá tó máa gbà. Ó pọ̀ lẹ́gàn.
kó wá. Kó tú kó bà àwọn ń fẹ́. Wọ́n kú ọ̀nà ọ̀bẹ náà sanwó síjú náà. Ọ̀nà ẹni tí a bá torí ẹ̀ pa igi yẹn. Bàbá wa ìmọ̀ọ́mù wọ́n ní ẹni tí a bá torí ẹ̀ pa igi yẹn alájú àsọ̀bù rẹ̀ máa gbọ́ o. Wọ́n ní máa ń jẹ ìwé. Wọ́n ní olú máa ń jẹ ìwé. Fátíà wọ́n ní ẹ̀kọ́ owó fún ọmọ ìlọ́wọ́. Òun ló ń ṣe Fátíà tó lọ fáìlì wọ́n ní ẹ̀kọ́ owó fún ẹgbẹ̀rún mẹ́wàá ọdún mẹ́wàá ló ń ṣe o. Àbí kí n kó bí 500,000. Wọ́n ní pé 100 ní kágbá o. Tóun náà pọ̀ jẹ́ ní báyìí ní kúlẹ̀ kówó fún lọ́nà. Ọ̀yẹ̀yẹ̀ ọkọ̀ ṣe náà wọ́n máa join. 500 lọ́mọdé ná. Ẹjọ́ pé mẹ́wàá o. Wá ẹ̀kọ́ tó kọ̀. Òfin kọ́ lọ lẹ́ẹ̀kan ni. Fátíà. Kókó lọ lẹ́ẹ̀kan náà. Kókó gbogbo ẹ̀ lọ. Àwọn ọ̀gára. Mo mọ Fátíà ní mo support ẹ lórí àwọn àjọ ẹ. Ẹ̀yin ìyá ẹ̀ ṣe jẹ́ lóde yìí. Ẹni bá mọ̀ rí. Wọ́n máa ń dábàá kàkọ́ sí pé ẹ wá bá mi dúpẹ́ o, ẹ wá bá mi dúpẹ́. Ẹni bá mọ̀ rí kó dìde. Ọ̀rọ̀ mi máa dayọ̀, ẹ wá bá mi dúpẹ́ o, ẹ wá bá mi dúpẹ́. Ọ̀rọ̀ mi máa dayọ̀. Ẹ wá bá mi dúpẹ́ o, ẹ wá bá mi dúpẹ́ o. Olùọdún àkọ́kọ́. Olùọdún ẹ̀kejì. Olùọdún ìkẹta. Ọtúnlò kẹrin. Ọtúnlò karùn-ún. Ọtúnlò ìkarùn-ún. Àtìlẹ́yìn tó jùlọ lórí ìjókòó. Wọ́n ní àtìlẹ́yìn tó jùlọ lórí ìjókòó. Tó jùlọ. Àbúrò ẹ̀kan ló bọ̀. Àbúrò ẹ̀kan nìyí. Ọtúnlò kẹfà. Ọtúnlò kẹfà. Kò dúró bẹ́ẹ̀. Ọtúnlò keje. Ẹ wá bá ẹ dúpẹ́ o, ẹ wá bá ẹ dúpẹ́, ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀, àwa bá ẹ dúpẹ́. Ọtúnlò ìkẹjọ. Ẹgbẹ́ náà wà tó jù. Káyọ̀ ní nǹkan tó jẹ́ lọ́dọ̀ Wọ́n ní òǹkà yẹn ó ní tí ó jẹ́ lọ́dọ̀ àwọn oníṣà. Ọtúnlò ìkẹsàn-án. Ọtúnlò ìkẹsàn-án. Ẹ̀rí gbọ́dọ̀ pé òǹkà. Wọ́n ní òǹkà tí wọ́n ní òǹkà mẹ́wàá ní òǹkà parí sí bàbá ìmọ̀. Lẹ́yìn mẹ́wàá yẹn. Lẹ́yìn mẹ́wàá yẹn. Mẹ́sàn-án. Wọ́n ní àfikún wọ́n máa rí bíi mẹ́wàá ní mẹ́wàá ló parí. Bẹ́ẹ̀ ni. Lọ́dún mọ́kànlá ló ti wá wà. Lọ́dún wá ń wà. Ṣé o ní di eléyìí? Wọ́n ní di eléyìí. Fátíà ọlọ́run kó Fátíà tó lọ káyè. Ọdún kẹwàá ọlọ́run ṣe dá sọ̀rọ̀ fún mi. Àmọ́ ẹ̀dúpẹ́ lónìí. Àní wá ti kú lórí rẹ̀. Bismillahirrahmanirrahim. Bismillah. Wọ́n ti lá tọ́mtọ́mù. Wọ́n ti lá tọ́mtọ́mù. Wọ́n ti lá. Ẹ bá fún ìmáàmù lónìí. Bọ́tù wọ́tà. Ẹ bá mú bọ́tù wọ́tà wá. Yàtọ̀ sleep. Náà mi ojú kú. Nígbà tán ti gbowó náà jókòó nísìsiyìí tówó ti wà wọ́n ti yí sí. Tọ́mí babaláwiye afábùsọ̀bùrù kò tí ì jà lẹ́nu ọmọ ẹ ṣì máa kọ́ náà ni ẹ ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ẹja rẹ̀. Kí bàbá tó ṣe bọ́n ti máa ń ṣe ládùúrù náà ti ṣe lẹ́ẹ̀kan yìí. Tówó tọ́mtọ́m ní àbówó conflict. Mi ní ìdí ẹ̀yin náà fún. Ẹ̀yin náà fún kò ń ṣe mi. Mo nílò rẹ lèmi mo náìsì gan ẹ wá wá Mr. Nice èmi mo jẹ bẹ́ẹ̀ so ababa ní ìdìbò tó wá wá ẹbẹ lọrùn ẹ fún mi kẹ. Kí n gbà mo yọ̀ǹda sẹ́yìn náà fún kì í ṣe mi. Bàbá Ọlọ́run jẹ́ kí mi gùn. Ẹgbẹ́ àti ní kí n kólẹ̀ mo ti kólẹ̀. Ìtẹ́ ní kólẹ̀ lẹ́ẹ̀kan kọ owó conflict. Owó conflict àbí kí ni kí n tún kó mi lẹ̀. Òye dáa. Oní kíkó yẹn wà òkè. Ó dà ìmí ìtúrè o. Mo ti kú ìmí sí.
Ṣáàrẹ́ sì ń bẹ́ bá wọn fi kún kí n tó ké wújú báyìí. Ṣáàrẹ́ sì ń bẹ́ bá wọn fi kún kí n tó ké. Àti mi ti gbé lẹ̀ ní wọn pàṣípò owó nínú lẹ́wọ̀n. Bismillahir Rahmanir Rahim. Allahumma inna na'udhu bika min adhabil qabr. La ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Allahumma inna na'udhu bika min al-kufri wal faqri. Allahumma inna na'udhu bika min ridaka wa nutika wa mu'afatika wa na'udhu bika. منك العصا ثناء عليك أنت كما أثنيت على نفسك فلك الحمد أنت ترضى وسهل لنا أعمالنا اللهم إنا نسألك من خير ما تعلم ونستغفرك من كل ما تعلم إنك أنت علام الغيوب بيد قولك تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير لا إله إلا الله الملك الحق المبين محمد رسول الله محمد رسول الله اللهم اجعل في قلبنا نورا وفي سمعنا نورا رب اشرح لنا صدورنا ويسر لنا امرنا سبحانك اللهم بحمدك اشهد ان لا اله الا انت اللهم اهدنا فيما هديت وعافنا فيما عافيت وتولنا كما توليت وبارك لنا فيما اعطيت انك تقضي ولا يقضي عليك يا ذا الجلال والاكرام فاتحه الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Gbogbo ilé tí a tọrọ lórí fáti àtọrọ fáì ọlọ́mọba àwọn lọ sílé àṣẹ ìta tọrọ fún bàbá ẹ̀ bá àwọn lọ sílé àṣẹ gbogbo ètè ẹnìkọ̀ọ̀kan wà tọrọ lábẹ́nú tí ò sẹ́ni tó gbọ́ tó já sí pé àárín àwa àtọlọ́wọ́ wa nìyẹn wà Al-Qur'ani sọ fún wa àdìmú ìsáájú sùúrù wọ́n ní ìwé mátì òun náà sọ sí ẹ̀ tó bá fẹ́ bá ọlọ́wọ́ bá rẹ̀ sọ̀rọ̀ wọnú ìyẹ̀wù rẹ lọ bàbá rẹ̀ sì kẹ́yìn kọ̀rọ̀ wọ́n á dẹ̀ lórí gbangba alámọ̀dàbí àwọn alámọ̀dàbí tó máa tó lórí gbùgbà tó máa pariwo ọlọ́run nídìí eléyìí wọ́n jẹ́ ìpè ìlọsọ́lẹ̀ Al-Qur'ani sọ pé ẹsẹ̀ kẹ́kẹ́ tó ń gbẹ́jẹ́ yẹn ọlọ́wọ́ wa náà kọ́ ń bẹ́ẹ̀ lọ́wọ́ nígbà tó wà ní kó hàn níta ọlọ́fẹ́ yẹn ṣe bẹ́ẹ̀ la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.